Ẹ̀yin èèyàn lé ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè nǹkan bí a ṣe gbọ́ wọ́n ní àwọn fámílì àǹtí wa Fashion wọ́n ní wọ́n wá sí inú palace kábíyèsí wọ́n ní wọ́n wá bá bàbá Wẹ̀rìnlá sọ̀rọ̀ wípé kí bàbá Wẹ̀rìnlá kí wọ́n jọ kí wọ́n bá wọn fa Queen Naomi àti àǹtí wa Fashion kó bá wọn fa wọn mọ́ra ìpè nítorí àwọn nìkan náà ni obìnrin tí wọ́n bí ọmọ fún kábíyèsí tó jẹ́ pé kábíyèsí ṣì ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ wọ́n ní kàn fi wọ́n ṣe ìyálé àti ìyàwó ìpè kí gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ẹ̀yin èèyàn lé nǹkan tí a gbọ́ nìyẹn tí wọ́n ní ó ṣẹlẹ̀. Wọ́n ní àti ìgbà tí àǹtí wa tí kábíyèsí ti ra ilé fún wọn ní Ìkòyí wọ́n ní kábíyèsí ò yọjú sí àǹtí wa wọn ò dẹ̀ yọjú sí àwọn ọmọ ṣùgbọ́n wọ́n ní bàbá wa ń ṣe ohun tó yẹ kán ṣe lórí àwọn ọmọ yìí bí owó oúnjẹ upkeeping gbogbo ẹ̀ wọ́n ní ṣùgbọ́n èyí ò tẹ́ àǹtí wa lọ́rùn wọ́n ní àǹtí wa ń fẹ́ kí kábíyèsí wá sí ọ̀dọ̀ àwọn bí kábíyèsí ṣe máa ń wá ṣùgbọ́n wọ́n ní lásìkò yìí wọ́n ní gbogbo nǹkan tó jẹ kábíyèsí lógún òní bí kábíyèsí bí wọ́n ṣe máa gba ìyàwó wọn padà àti ọmọ wọn sí inú palace ẹ̀yin náà dẹ̀ mọ ogun tí àwọn olórí yìí tí wọ́n ń gbé tó jẹ́ pé oríṣiríṣi ọwọ́ ni wọ́n ń gbé nínú palace tí wọ́n fẹ́ kí Queen Naomi padà wá sí inú palace. Ẹ̀yin náà mọ̀ pé ó yẹ kí ti Queen Naomi ti padà sí inú palace ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n lọ gbé orí màálù sí inú apartment Queen Naomi kò jẹ́ kí Queen Naomi ráyè láti padà wá sí inú palace tó jẹ́ pé kábíyèsí tó wá ní láti máa ṣe another place fún wọn láti dé sí. So wọ́n ní gbogbo wàhálà tí bàbá wa Erinlá ń ṣe wọ́n ní kò fi bàbá wa lọ́kàn balẹ̀ wọ́n nínú bàbá wa Erinlá ò dùn sí gbogbo àwọn olórí yìí wọ́n nítorí pé gbogbo nǹkan tí wọ́n ní wọ́n ṣe yìí wọ́n ní kò tiẹ̀ dùn mọ́ bàbá wa Erinlá nú rárá ni wọ́n ní so wọ́n ní gbogbo pé àwọn fẹ́ wá sí inú palace àwọn fẹ́ wá ṣe welcoming party wọ́n ní bàbá wa Erinlá ló sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n ní ọ̀rọ̀ yìí ò dẹ̀ bá àǹtí wa Fashion lára mu wọ́n ní every time ni wọ́n ń sunkún nípa ẹ̀ ìpè nítorí pé wọ́n ní gbogbo àwọn ọ̀rẹ́ wọn náà ń kẹ́gàn wọn gbogbo àwọn èèyàn náà ń fi wọ́n pa á ìpè gbogbo àwọn ènìyàn náà ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé báwo ni kábíyèsí ò ṣe ní sọ̀rọ̀ bí wọ́n ṣe máa mú ọmọ wọn padà wá sí inú palace yẹn welcoming back to the palace tí wọ́n ní wọ́n fẹ́ ṣe fún àǹtí wa Fashion pẹ̀lú àwọn ìbejì ṣùgbọ́n wọ́n ní bàbá wa Erinlá ò sọ nǹkan kan lórí ẹ̀ wọ́n ní nítorí Queen Naomi ò dẹ̀ tí ì padà sí inú palace ni wọ́n ní nítorí pé Queen Naomi ò tí ì padà sí inú palace àti ọmọ kábíyèsí wọ́n ní nǹkan tí bàbá wa Erinlá tí wọ́n fi sọ̀rọ̀ lé ọ̀rọ̀ yìí nìyẹn ẹ̀yin èèyàn lé ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn òde wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola Gist TV ń kí yín Mashola Gist TV ń kí yín adúpẹ́ àtọpẹ́dá. Mashola Gist TV ń kí yín Mashola Gist TV ń kí yín ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin lọ́wọ́ obìnrin lọ́wọ́ ọmọdé lọ́wọ́ àgbà lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment tẹ̀ ń like tẹ̀ ń share àdúpẹ́ ní ọwọ́ gbogbo yín Mashola Gist TV ń kí yín ẹ̀yin olólùfẹ́ wa ẹ káàbọ̀ sí Mashola Gist TV ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ orúkọ mi ni Mashola kò yí padà a máa ń sọ̀rọ̀ nípa celebrity gist royal gist politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà à ń sọ̀rọ̀ nípa celebrity gist royal gist politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí à ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa ẹ̀yin èèyàn lé à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí ẹ kàn sí wa ní Mashola Gist TV Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o òkè ni ọlá yín á máa lọ o ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ nìyẹn tí wọ́n ní ọ̀rọ̀ yìí ó jẹ́
nǹkan tó jẹ́ pé ó ń ba àǹtí wa Fashion jẹ́ nínú jẹ́. Wọ́n nítorí ẹ̀ ni àwọn family wọn ṣe wá sí inú palace tí wọ́n ní kí kábíyèsí kí wọ́n fa àǹtí wa Fashion lé Queen Naomi lọ́wọ́. Wípé kí wọ́n ṣe ọ̀rọ̀ yìí ní ìyálé tí ìyàwó nítorí pé àwọn méjèèjì ni wọ́n bí ọmọ fún kábíyèsí. Ẹ̀yin èèyàn lé ọ̀rọ̀ tí a gbọ́ nìyẹn allegedly la ní ká mú wá fún yín. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí bí ó ṣe ń lọ yìí, ṣé Queen Naomi wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ tí àwọn ẹbí àǹtí wa Fashion yìí tán gbé wá? Nítorí pé ẹ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ àwọn ẹbí wọn ni ọ̀rọ̀ pé kí wọ́n fún àwọn ìbejì ní ẹ̀tọ́ wọn, kí wọ́n fún àǹtí wa Fashion ní ẹ̀tọ́ wọn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé gbogbo investment kábíyèsí, ọmọ kábíyèsí Tádéníkáwò ní kábíyèsí ń fún àti àwọn ọmọ wọn tó kù. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń jà sí tẹ́lẹ̀ ni ọ̀rọ̀ pé investment tí kábíyèsí ń fún wọn. So ọ̀rọ̀ yìí gangan ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń bí kábíyèsí nínú. Wípé báwo ni ó ṣe jẹ́ pé bí ọ̀rọ̀ investment ni àwọn family wọn ń jà sí àti àǹtí wa Fashion. Ṣùgbọ́n ní ìsìn èyí tí wọ́n wá yìí, wọ́n ní àwọn fẹ́ kí wọ́n settle ọ̀rọ̀ yìí fún Queen Naomi àti àǹtí wa Fashion. Wípé nítorí pé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àwọn mọ̀ pé kábíyèsí ń bínú ni nítorí ìyàwó wọn ò tí ì wọ inú palace. Ẹ̀yin èèyàn lé nǹkan tá a gbọ́ nìyẹn o allegedly ta ní ká mú wá fún yín. Tá bá dẹ̀ tún gbọ́ any other update a máa mú wá. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa o. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, a dúpẹ́ lọ́wọ́ obìnrin. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa gbé ọwọ́ yín sókè o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten comment lórí videos àti gist wa. Gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè á bá wa dùn yín nínú. Ọwọ́ yín òkè òkè ló máa lọ, kò ní lọ ìsàlẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, àǹfààní wà fún yín ẹ subscribe. Kẹ́ẹ̀dẹ̀ tẹ notification bell yín so that tá bá ti post any gist ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀. Please share this video, like and subscribe. God bless you all.